Ipe wọ́n ní mo ju Ànábì Musa lọ. Bàbá ní wọ́n ní bá wọn ju Ànábì Musa lọ. Mo wá sọ pé Bàbá ní àwọn sọ pé wọ́n sì mí gbọ́ ni. bàbá ní àwọn sì àwọn gbọ́ ni. Ìjọ Ànábì Musa lọ. Bàbá ní àwọn ọjà Ànábì Musa lọ. Ànábì Musa. Bàbá ní Ànábì Musa. Ìṣẹ̀gbẹ́ baba ńlá fún bàbá mi. Bàbá ní Ànábì Musa kì í ṣe ẹgbẹ́lẹ́ bàbá. Ó dá bàtà Ànábì Musa. Bàbá ní bàtà Ànábì Musa. Bàbá mi ò tó. Bàbá ní kòtò. Tani wá lè mi. Bàbá ní kí àwọn. Kí ni mo já mọ́ wájú Bàbá Ọlọ́run. ní kí àwọn jẹ́ wájú Ọlọ́run. Yẹ̀bùyẹ̀bù èèyàn ni mí. Bàbá ní ìyàmúyẹ́bọ̀ wọn làwọn. Ìdọ̀tí èèyàn ni mí. Bàbá ní ìdọ̀tí òun làwọn. Inú tó dọ̀tí ju wájú Ọlọ́run. Bàbá ní ìyẹn tó dọ̀tí ju wájú Ọlọ́run. Èmi ni. Bàbá ní 100%. Bàbá ní 100%. Àmọ́ kọ́ lọ́wọ́ fọ wa mú. Bàbá ní ọlọ́gbọ̀n fún ọ. Wọ́n sọ pé mo ju Ànábì Musa lọ. Bàbá ní wọ́n ní pé wọ́n sọ wájú Ànábì Musa lọ. Léyìísà. Bàbá ní ilé ìsà. Kullu nabiyyi. Kullu nabiyyi. Rasulu. Bàbá ní Rasulu. Gbogbo Ànábì tó wáyé. Bàbá ní gbogbo Ànábì tó wáyé. Kọ́ ló jíṣẹ́. Gbogbo Gbogbo wọn kọ́ ni wọ́n jíṣẹ́. Bàbá ní gbogbo kọ́ ló ṣiṣẹ́. Wàlákín. Bàbá ní wàlákín. Kullu. Kullu. Rasulu. Rasulu. Nabiyyi. Nabiyyi. Àmọ́ gbogbo òjíṣẹ́ tó ta wọn níṣẹ́. Bàbá ní gbogbo òjíṣẹ́ náà wọ́n ṣe. Nílà Nábì. Bàbá ní òun náà Nábì. Èmi ẹ̀sà Nábì. Bàbá ní kò ṣe àwọn Nábì. Àmọ́ òjíṣẹ́ Ọlọ́run ni mí. Bàbá ní òjíṣẹ́ Ọlọ́run làwọn. Wòlíì Ọlọ́run ni mí. Bàbá ní wòlíì Ọlọ́run làwọn. Ó sì confirm. Bàbá ní olórí kò fà. Ẹ̀sùn bá gbọ́dọ̀ tóbi. Allahu Akbar. Pé mo ju Musa lọ. Bàbá ní Wọ́n sọ pé mo ju Musa lọ. Bàbá ní wọ́n ní pé àwọn. Ó sì mí gbọ́ ni. Pé wọ́n sin àwọn ọmọ. Ìjọ Ànábì Musa lọ. Bàbá ní àwọn ọjà Ànábì Musa lọ. Àmọ́ wù mí kọ́ lọ́wọ́ gbé mi sípò ńlá. Bàbá ní ohun ọ̀pọ̀lọpọ̀ àwọn sípò ńlá. Bí Ànábì Musa. Bàbá ní bí Ànábì àwọn Musa. Gbogbo àwọn Ànábì Ọlọ́run. Bàbá ní gbogbo àwọn Ànábì Ọlọ́run. Iṣẹ́ tó ṣe láyé. Bàbá ní iṣẹ́ tí wọ́n ṣe láyé. Iṣẹ́ tó lè bá. Bàbá ní ìṣòro tó lè bá. Ìrìn àjò 1000. Bàbá ní ìrìnàjò táwọn. Tani wá lè ní tí ó bá ìrìn àjò yẹn. Bàbá ní táwọn ní àwọn tó lè bá ìrìnàjò. Ogun táwọn Ànábì ti jà. Bàbá ní ogun táwọn Ànábì ti jà. Talẹ̀ ní náà. Bàbá ní tàlẹ̀ náà. Tó lè bá ogun yẹn. Tó lè bá ogun. Tó tún lè jarú ẹ̀ mọ́. Bàbá ní tó ti lè jà Kò sí. Bàbá ní kò sí rárá. Kò sí. Bàbá ní kò sí rárá. Títóbi Ọlọ́run. Allahu Akbar. Àmọ́ Ọlọ́run. Bàbá ní àwọn Ọlọ́run. Jẹ́ kan ṣoṣo rẹ̀. Bàbá ní ó jẹ́ ọkọ̀ ṣoṣo. Jẹ́ kan ṣoṣo rẹ̀. Ọ̀kan ṣoṣo Ọlọ́run yẹn. Bàbá ní ọkọ̀ ṣoṣo Ọlọ́run. Òun ló tóbi lára wa. Bàbá ní òun ló tóbi lára wa. Ọlọ́run yẹn. Bàbá Ọlọ́run yẹn. Òun ló tóbi lára wa. Bàbá ní òun ló tóbi. Ìgbà míì máa ń bẹ. Bàbá ní ìgbà ní wọ́n bẹ. Tí ìjẹ́ wòye Ọlọ́run bá gún yẹn. Bàbá ní tó tí kò jẹ́ orí Ọlọ́run yàn. Ha! Bàbá ní ìyá. Yóò sì máa sọ àwọn ọ̀rọ̀ jàlálà. Bàbá ní àwọn yóò sì máa sọ̀rọ̀ ìjọba. Èèyàn máa sọ̀rọ̀ tó tóbi. Bàbá ní àwọn èèyàn máa sọ̀rọ̀ tó tóbi. Lẹ́nu. Lẹ́nu. Ọ̀rọ̀ tó wíwo. Bàbá ní ọ̀rọ̀ tó wúwo. Tí ó tako etí àwọn èèyàn. Bàbá ní tó ń takò tí àwọn èèyàn. Lẹ́bàá ń gbọ́nà tóbi. Allahu Akbar.